Ó ṣeun ó ní ìtumọ̀ eégún ọdẹ yàtọ̀ fún gbogbo eégún yòókù. Eégún ọdẹ ò gbọ́dọ̀ má níwò, wọ́n gbé wò báyìí kà lórí. Awọ ni wọ́n ṣe yípo agbádá rẹ̀ tí ó wọ̀. Nígbà ojúlá làwọn páńpẹ́ là ń fi kó sínú rẹ̀. Gbogbo oríṣi awọ ọdẹ ẹranko tí ń bẹ́ǹgbẹ̀ ni a tò máa la pẹ̀lú ìwo lórí ẹ̀ ni a fi mà ní eégún ọdẹ lè yàtọ̀ fún àwọn tọ́ḿbélé tí wọ́n ń ṣe kiri. Àwọn ọdẹ ló ní eégún ọdẹ ṣùgbọ́n ni wọ́n bá pè rẹ̀ ló ń Ìjálá ní bá wọn mú un jáde. Sóyé yín nìsín bí wọn Layewu bá wà ńlẹ̀ kò pẹ́ ni ó ní ọmọ sùn Ìjálá o ṣùgbọ́n dé ló ní eégún yóò wá wẹ́ ni wọ́n bá máa rè ń ṣe. Wọ́n lè wárú bí wọ́n lè lọ Máṣífà, wọ́n lè lọ òkè elérin, wọ́n wẹ̀ ni wọ́n bá mọ̀ pé ó wù wọ́n wọ́n pé ó bá wọn mú jáde. Bó ṣe rí nu ọdẹ ló ní eégún Layewu. Kò sí tí eégún ọdẹ lè sọ tó tayọ Ìjálá tí ẹ lè mọ̀ léégún ọdẹ. Kí ló fẹ́ sọ lẹ́nu? Ààrẹ tá à ń bá ń sọ jáde ni wọ́n fi mọ̀ ní eégún ọdẹ. Bí a bá bọ́ agbádá ìyàwó ọ̀hún torí agbádá là ṣe tóun ó tóbi ó yẹ kó mọ̀ ìwo sì wà lórí abábọ́ yóò kó káńpé. A lè bọ́yún lẹ́dẹ̀ẹ́dẹ́ ìsìn a lè ti bọ́ ọ lẹ̀ kó ló lè mọ́tò báyìí. Ó sì dàárọ̀ ọ̀la tó wọlé níbi abádé bí ò sáwọ lára wa tí ò sí wo nígbà bá ń sọ̀rọ̀ lẹ́nu wọn mọ̀ pé Egúngún Ọdẹ ni. Akitì ń pa ó sì máa tẹ̀lé ìtumọ̀ nù. Ọlọ́dẹ tẹ̀ ń wo òun olórí gbogbo ọdẹ lọ́jẹ́. Ó ti kárí ayé bádùúgbò Ògbómọ̀ṣọ́ ti pọ̀ tó ṣàṣàlà àdúgbò tí ọlọ́lọ́dẹ kọ̀ọ̀kan bẹ̀. Níbi àti ẹ̀bá dé nísìn àdúgbò kan ọba tó bá wà ń bẹ̀ yóò lọ́lọ́dẹ tiẹ̀. Kí ni ó ṣe okùnfà rẹ̀ tó ti jẹ́ pé àwọn tí ń ṣọdẹ àwọn tó jọ dẹ wọ́n ti bẹ̀rẹ̀ eégún wọ́n ti pílẹ̀ eégún kékeré káwọn náà máa gbé eégún tó ń jẹ́ eégún ọdẹ. Kò léèwọ̀ kí wọ́n má gbé ó sì léèwọ̀ kí wọ́n gbé. Ṣé ẹni tí ó bá lè wí nǹkan kan lẹ́nu tó lè gbé nǹkan kápẹ́ ní eégún ọdẹ ní àfi ó gbé borí kí ni ó máa ṣe? Yóò máa pòrì ni kò sí tí ó wí àbí bẹ́ẹ̀ kọ́. Nígbà bá kọ́ Ìjálá ń tà mọ́ ṣe ni wọ́n pé ká gbé eégún jáde ní àfi ìmọ̀lẹ́ eégún ọdẹ. Nígbà kọ́ Ìjálá kìí ṣe pé lọ́dọ̀ wọn láti àwọn tó lè eégún láti kọ́ kálukú kọ́ tiẹ̀ náà lé ẹ̀ ni. Wọ́n bá wá jáde wọ́n bẹ̀ wá láwa bá mú jáde. Nígbà eégún táwa wà ní òróró ara tá à ń ṣe l'Ógbómọ̀ṣọ́ ọfẹ́ tọ́nà mẹ́jọ tẹ́mi nìkan tí mi eégún jáde l'Ógbómọ̀ṣọ́ bó la fẹ́ ṣe.